apá ibìkan ní lágbègbè odò tá à ń pè ní odò ìtúṣẹ ti rí igbó ló wà lójú gbogbo ẹ̀ yìí. Igbó ti wù káàkiri gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni ẹ ti rí nǹkan. Odò Ìtú tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà rèé o, ẹ ti rí o. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, mo ṣèwádìí wá sétí ẹ̀ náà ni. Apá ibi tá a wà ń rà yín, apá orílẹ̀-èdè Nàìjíríà ni. Àmọ́ bá a bá lè cross odò yìí síbi tá à ń wò lókè lọ́hùn-ún, bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ẹ rí pé ẹ̀ ń rápẹrẹ pé wọ́n kọ́ àwọn ilé kan sápá ibi tá à ń wò lókè òun. Benin Republic láwa ọ̀hún tá a bá ti débẹ̀, orílẹ̀-èdè Benin, ibẹ̀ là á darí sí bá a bá ti lè débẹ̀. Ẹ ti wà ní Benin nú o, ẹ wò ó dáadáa kẹ́ ẹ tún wò. Ìtún yìí, odò Ìtú tá à ń pè yìí, òun ló la Nàìjíríà àti Benin lọ́pàlà ẹ̀ lágbègbè Ìdí-ìrókò bọ́dà mọ́ Benin Republic tá à ń pèlú Benin Ìgọlọ̀. Bẹ́ẹ̀ bá ti rí, ẹ ti mọ̀ pé àpẹẹrẹ pé odò ń bẹ ń bẹ o. Odò bẹ̀ ọ́ dàbí ìrà ni. Àmọ́ ẹ má jẹ́ tàn yín, ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ odò tẹ́ ń wò yìí, ó ju tí máa ń bẹ lókè lọ. Ẹ rí pé inú kòtò ńlá gìrì wò ní. Ẹni tí ó gòkè bẹ̀ sókè lọ́hùn, yóò múra o. Inú kòtò ni wọ́n ń pè bẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí bí, ẹ ti mọ̀ pé àpẹẹrẹ odò ń bẹ ń bì yìí. Béèyàn bá bọ́ bẹ̀, àfi b'Olódùmarè ọba bá nájọ kú onítọ̀hún ò tí ì pé ni o. Ọlọ́nu ni. Látìgbà tí wọn ò ti ṣe ń tó yẹ kí wọ́n máa ṣe fún odò yìí mọ́, tó yẹ kí wọ́n máa ṣe lọ́dọọdún, ohun tó yẹ kí wọ́n máa fi bọ́ gẹ́gẹ́ bí nǹkan ìṣẹ̀ṣe. Àtìgbà náà ni odò yìí ò ti function lókè mọ́. Ó wá bínú lọ sísàlẹ̀. Ó ní bẹ́ẹ̀ bọ́ mí, wọn ò ní ṣe yín láǹfààní mọ́ lókè báyìí. Àmọ́ ìsàlẹ̀ odò wọn mọ̀ ṣe yín láǹfààní. Torí odò yìí odò àánú ni. Ìmọ̀ kórè wọ̀lú ni. Ẹ má jẹ́ ń tàn yín bẹ́ẹ̀ bá fẹ́ dán wò. Àwọn apá ibìkan kan ń bẹ létí odò yìí tó jẹ́ pé ẹni tí ò bá rọ́mọ bí, bọ́ bá ti lè ṣàdúà lápá abẹ̀ tó dúró síbẹ̀ tó finú kankan ṣàdúà ń bẹ̀ tí ó sì ní kọ́lọ́fín kankan nínú lọ́kàn, Olódùmarè á sì fún onítọ̀hún lọ́mọ. Irú ọmọ tí Olódùmarè á sì tún fún ru onítọ̀hún, a jẹ́ ìbejì làǹtìlanti. Ìbejì ni máa ń sábà fún yàn. Odò tó láàánú lójú ni o. Ní odò tá à ń pè ní Ìtú. Wọ́n ti fún wa láṣẹ báyìí ká ṣètò díẹ̀ lórí ẹ̀. Àmọ́ níbi tá a ti dé lásìkò yìí lórí ọ̀rọ̀ odò tá à ń pè ní Ìtú. Mo sọ fún yín, mo ní Ìtú ni wọ́n fi ń bọ́ lọ́dọọdún. Ọdọọdún ni Ìtú ọ̀hún, kò sẹ́ni tó mọ ibi títí wá. Yọ́ rìn wá fúnra ẹ̀ ni from nowhere bí àṣà àwọn eléèbó. Bọ́ bá sì ti dé, wọn ó sì mú, wọn ó sì fi ṣètùtù. Ìlú ó sì mọ rojú, yọ́ mọ ráyè, yọ́ mọ tùbà, yọ́ mọ tùṣẹ́. Kò sírú àdúrà tẹ́ ṣe láwọn ibìkan létí odò yìí. Àwọn apá ibìkan ni o tó jẹ́ pé kò ní gbà. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè mo sọ bẹ́ẹ̀. Ẹ tún wo bòmíì.